wàhálà mà ti tó bẹ́ sílẹ̀ báyìí o nípínlẹ̀ Benue pẹ̀lú bí àwọn afurasí darandaran bí wọ́n ṣe tún ṣekú pa ẹnìkan nípínlẹ̀ ọ̀hún. ìjẹ́lẹ̀ mà ní pé àwọn olùgbé Ìkọ̀bí níjọba ìbílẹ̀ Apá nípínlẹ̀ Benue wọ́n mà ti tún wà nínú ìbẹ̀rù bojo báyìí pẹ̀lú bí arákùnrin kan ẹni tí wọ́n ń pè ní Anyebe Shaibu bí wọ́n ṣe ṣekú pa á. àwọn afurasí darandaran òun náà ni wọ́n mà ṣekú pa á ní àárọ̀ ọjọ́ Ẹtì ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2026 tá a wà yìí. ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mà wáyé ní agbègbè Ìyálẹ̀ta ní nǹkan bí aago 10 sí aago 11 òwúrọ̀ lẹ́yìn tó fa kí àwọn olùgbé agbègbè ọ̀hún wọ́n máa gbárata o pẹ̀lú ìkọlù eléyìí tó wáyé ní agbègbè náà. wọ́n jẹ́ kó di mímọ̀ o wọ́n ní ìkọlù eléyìí tó wáyé tó pa Ṣàyíbù yìí ó jẹ́ ìkọlù eléyìí tí ó ti máa ń wá lọ́pọ̀lọpọ̀ gbà lágbègbè àwọn torí pé kì í ṣe ohun àjòjì sáwọn o ní agbègbè Ìkọ̀bí níjọba ìbílẹ̀ Apá ní ìpínlẹ̀ Benue o torí pé irú rẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ pẹ́ẹ́nẹ́ bó ṣe lè wọ̀ ọ́ mọ̀ èyí ló fà á táwọn fi máa ń ké pe ìrànlọ́wọ́ àwọn agbófinró ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò torí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà ló ti máa ń wáyé o pàápàá jùlọ láwọn ìgbèríko àti ibi táwọn ti máa ń dá oko nípínlẹ̀ Benue o. àwọn tí wọ́n jẹ́ ọdẹ ìbílẹ̀ àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ààbò agbègbè Ìkọ̀bí níjọba ìbílẹ̀ Apá o torí pé ìkọlù lemọ́lemọ́ òun náà ló máa ń ṣẹlẹ̀ níbẹ̀ ní gbogbo ìgbà ṣùgbọ́n arákùnrin Anyebe Shaibu ó ti jẹ́rọ̀ nípè báyìí o ní òwúrọ̀ ọjọ́ Ẹtì ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2026 láti ọwọ́ àwọn afurasí agbébọn ẹni tí ọjẹ́ ó sojú mi kòró tó ní kẹ́ má dárúkọ òun ó jẹ́ kó di mímọ̀ ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ṣẹlẹ̀ o ní dèdè aago 10 sí aago 11 òwúrọ̀ ṣùgbọ́n títí tí a fi ń kó ìròyìn yìí jọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue pàápàá jùlọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà lágbègbè ọ̀hún wọn ò tí ì sọ nǹkan kan o lórí rẹ̀ gbogbo ìgbìyànjú wa láti bá adarí iléeṣẹ́ ọlọ́pàá DSP Udem Ede ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun ló padà já sí pàbó báyìí o nígbà tá à ń gbìyànjú láti bá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣùgbọ́n Ṣàyíbù ó ti jáde láyé o. ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí ẹ máa bá wa pẹ̀ka ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí ẹ ṣeun o bí ẹ ṣe ń tẹ́tí gbọ́ wá. ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.